أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الذي أكرم نبيه محمد صلى الله عليه وسلم بمعجزة الإسراء والمعراج، وقال الله تبارك وتعالى: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. والسلام عليكم ورحمة الله وبركاته. أترك فلان باتشو تنجي وصي ني عرطني إنه سو رمضان إلينا نيوجو إليك يعني إنه سونا ونلو غرغر نيا كلان باكو جاك موارين يوسو لاتي دي مسلم كونغرس تي ام سي ليغو سيتناني أتين كراوا أجابي باني سورو nisoki ti o n waye eleyi ti a ni fara wa ni aro teni won na ni tarikhul masjid al aqsa wa asamatu falastin won na ni itan masalasi ni aqsa mosque ati wahala ti won sele ni palestine alakoko ninu odo wa musulumi ododo masalasi aye nla ni o je fun wa ọjẹ ohun ti ń bẹnu alukurani kẹrin tó jẹ pé ìtàn amánigbàgbé nínú ntọ́sẹ̀ nínú ìgbésí ayé anábìwá muhammad sallallahu alaihi wasallam ọlọ́run bá sọ fún wa nínú súrátù ìsirọ́ quran chapter 17 verse 1 tó lọ sọ pé ní mímú ohun ọlọ́run ọba tí òun mú ẹrú ohun ìrìn òru lóru láti mọ́sálásí aramu maka ti kaaba wa yẹn lọ sí mọ́sálásí aqsa èyí tó wà ní alkudus jerusalem ọlọ́run ní tí òun jẹ́ kí alùbáríkà ọ̀rọ̀ kiri káàrẹ̀ ọlọ́run lòun mú ànábì ìrìn àjò náà láti fi àwọn àmì kan hàn nínú àwọn àmì wọn ọlọ́run ọba òun ọlọ́run ọba náà lẹni tó ń gbọ́ràn ẹni tí ó ń ríran sò lè jẹ́ àmọ̀ pé nínú ìgbésí ayé ó ń sí ọlọ́run tó jẹ́ ànábì àwa mùsùlùmí òdodo ọ̀rọ̀ mọ́sálásí yìí kò kéré ìrìn àjò tá à ń wuyì náà ló ti lọ gba ìrun wá ìjọ tó lọ́run wá fẹ́ kọ́ lọ gba ọ̀run ọlọ́run lágbára kí ọkàn gbé lòkè direct ṣùgbọ́n ọlọ́run fẹ́ jẹ́ ká mọ̀ káwa mùsùlùmí ààyè yẹn pàtàkì nínú ìtàn islam ọwọ́ connect mọ́sálásí méjì yẹn ọ connect mọ́ra wọn ẹ wá rí nísókè nínú ìtàn islam nígbà tá ànábì wá gba ọ̀run yẹn dán tó gbà tó dé ohun tí ò dín ní oṣù mẹ́rìndínlógún 16 months iná lọ́lọ́run bá fi pa ohun sí ọlọ́run bá láṣẹ jẹ́ pé ibẹ̀ ló máa ń dájú kọ tó bá ti kírun tó bá fẹ́ kírun gbogbo àwọn mùsùlùmí ìyẹn ló fi jẹ́ pé ní aqsa yẹn à ń pè ní alikiblatul ula ìdojúkọ àkọ́kọ́ fáwa mùsùlùmí òdodo ó jẹ́ mọ̀ pàtàkì ẹlẹ́ẹ̀kejì iná wa ni alukudus aridul isra iwal miraj ìtàn ìrìnàjò ooru yẹn ìrìnàjò ooru yẹn tó ń ṣe ọlọ́run bá ṣe àǹfà pín sí méjì tí wọ́n bá ti ń sọ̀tàn wọn ní alẹ́ ìsirọ́ ìrìnàjò orí ilẹ̀ láti mọ́sálásí maka lọ sí aqsa tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ẹ wá rí wa ni miraj èyí tó wá fi gòkè náà lọ àǹfà máa ń sọ pé ní ẹ̀rí ìrìnàjò yìí ẹ̀rí mọ́sálásí òun náà ni muntá àárí láti lè ìsọ̀rọ̀ ibi tí ìrìn àjò orí rẹ̀ tó parí sí wọn mùtádà rí láti lè mí ìrọ̀j ibi àsàmàwíyà ẹ̀wà ìrìn àjò gun sánmà lọ sókè ibi tó ti bẹ̀rẹ̀ so ìyẹn jẹ́ àmọ̀ ìpè nínú ìtàn àwa mùsùlùmí òdodo ó ní connection mọ́ ara wọn ó pàtàkì lẹ́yìn náà alukudu sáàlẹsùlù mọdúnni alimọ̀ásọ̀mà iná ẹ̀sìn àwa mùsùlùmí òdodo kudus yìí mọ́sálásí aqsa yìí ọwọ́ jẹ́ ààyè kan tó jẹ́ ààyè ẹlẹ́ẹ̀kẹta tó tóbi jù nínú ẹ̀sìn àwa mùsùlùmí òdodo nítorí náà nbẹ náà hadith anabi wa muhammad sallallahu alaihi wasallam ó ní la tusaddu rihal illa ila thalathati masajid ó ní ìyẹn ò kí ń dẹrù pé wọ́n fẹ́ lọ sí ààyè kan o láti lọ ṣe ìjọsìn síláàdá rẹ dẹ special àyàfi inú mọ́sálá kí n hàn sí ìrìnàjò yẹn lọ sí ọ̀kan náà mọ́sálásí mẹ́tẹ̀ẹ̀ta yìí
alakoko almasjid al-haram wọn ni masalasi haram tó wà ní maka wọn almasjid al-aqsa àti masalasi aqsa tó wà ní jerusalem wọn masjid aza àti masalasi miyi ẹ wàá rí ìjọsìn ẹ wàá lóore ẹni tó bá kí irun kan ní haram ti maka yóò gbà ládàá pé ó kí irun 100,000 ní ìkéyì ayé mi lórílẹ̀ ayé ẹni bá kírun ayé ọkan ní mọ́sálásí ànábì tó wà ní madina èyí tó fi jù tó kí láwọn ayé mi láyé lọ òun náà ni 100,000 times lẹ́nu ìyẹn bá kírun kó tó wọ̀ tí ayé ọkan tó kí ní mọ́sálásí ń ṣe ọlọ́run ọba ètò wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n máa ń ní ládá tó jẹ́ ẹ̀sà òun náà ni àkọsọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ẹni bá kí ayé ọkan ń bẹ̀ yóò gbà ládá pé ó kírun 500 times láwọn ààyè bòmí lórílẹ̀ ayé eléyìí ajá mọ̀ pé nínú ìtawà mùsùlùmí òdodo kò kéré ìyẹn ló fà tó pé ní àwọn alálàájì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń bá parí iṣẹ́ háàjì tán ní maka ní gbogbo sí ọ̀ràn ìyẹn háàjì parí sí ẹ̀wọ́ rí àwọn sì yàrọ́t pé ká lọ bẹ àwọn ààyè pàtàkì pàtàkì wò náà la máa ń lọ sí ní madina tó ń bá parí ti madina yẹn kan tó máa darí lọ sílùú wọn wọn á tún wá lọ sí madina al-aqsa àwọn alálàájì tó ń bá sìn yẹn àná ń pè ní háàjì kudus kálíwà nǹkó pàtàkì bákan náà alukudus arúdùnú bò wá tó alùbarakat ẹ rí akudus tá à ń sọrọ rẹ yìí nínú ìtàwà mùsùlùmí òdodo àyè alùbáríkà ni àyè àwọn ànábì ọlọ́run ọba ni ànábì wa ibrahim ó lò síbẹ̀ ànábì wa musa ó lò síbẹ̀ ànábì suleiman ó lò síbẹ̀ kálíwà nǹkó ayè yẹn pàtàkì bákan náà arúdùn ribat wà ní jihad àyè jihad ni ẹ wàá rí jihad yẹn tí wàá ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ kódà àfàwà umar ibn al-khattab nínú àwọn tí ó ṣe jihad débẹ̀ ni kó tó kan àwọn ẹlòmínà kó tó wá kan salaudeen alayubi ẹ wàá rí tí wọ́n dẹ̀ liberate rẹ̀ tí wọ́n gba fáwọn mùsùlùmí òdodo lọ́wọ́lọ́wọ́ báyìí láti 1948 náà làwọn ọmọ ìsírẹ́lì ni tí wọ́n débẹ̀ tí wọ́n lé àwọn ọmọ nílùú àtijọ́ náà dẹ̀ ni jihad ti ń lọ láti bẹ̀ kó tó wá di èní tí wàhálà yẹn wá ń ṣẹlẹ̀ wọ́n sọ wáá ń ṣe jihad náà la wáá rí àwọn tí wọ́n sọ pé àní ànígbà fáwọn ọ̀tọ̀ ọlọ́run báyìí ìyẹn náà lọ́wọ́ àfààyè tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tó bẹ̀rẹ̀ ní october 7 tó fi de àsìkò yìí èyí tí mò ń bá wa sọ̀rọ̀ yìí ó ti di 160 days báyìí tó ti bẹ̀rẹ̀ àwọn fásitì ìbí ọlọ́run ọba kí ọlọ́run ọba pọ́n àwọn ọmọ ìyá wa lọ́wọ́ kí a má gbàgbọ́n lásìkò tí ọlọ́run máa ń gbàdúrà yìí kọ́lọ́run kó gbàdúrà wa àkọlé kọ́lé azá asẹ́fúnra rẹ̀ sẹ́mi lè wà lákùn wàsálàmù alẹ́kùn arámùtúnlá barakáàtù.